much peace and joy. You're amazing. You make my life feel brand new. You're amazing. You make my life feel brand new. Jesus, you love me too much, oh, too much, oh, too much, oh, excess love, oh. Shall we pray? Ẹ jẹ́ ká gbàdúrà. O heavenly God, heavenly Father, heavenly King, the I am that I am, the ever ancient God. To you we have come this morning. Accept us in Jesus' name. Amen. And as we proceed to hear from you, let your word impart our lives permanently in the name of Jesus Christ. Amen. In Jesus' mighty name we pray. Amen. We glorify the Lord God Almighty for keeping us moving on even at a time like this. A fi ògo fún Ọlọ́run tó tóbi jùlọ pé ó fi ààyè gbà wá láti máa tẹ̀síwájú nínú irú àkókò bí èyí. It is a real privilege and real grace. Ó jẹ́ àǹfààní àti oore ọ̀fẹ́ tí kò wọ́pọ̀ rárá. Without wasting time, Láì fi àkókò wa ṣòfò rárá. our topic for today, as God has sent it to us, Àkórí ọ̀rọ̀ wa ti òní gẹ́gẹ́ bí Ọlọ́run ti rán sí wa. says, ignite your love for God. Ó wí pé jẹ́ kí iná ìfẹ́ rẹ fún Ọlọ́run kó máa jó sí i. Ignite your love for God. Ó wí pé jẹ́ kí iná ìfẹ́ rẹ fún Ọlọ́run kó máa jó sí i. Beloved of God, Ará, love is the greatest treasure of the kingdom. ìfẹ́ ni ìṣúra ti ìjọba ọ̀run tó ga jù. To love God is not an advice, but a command. Láti fẹ́ràn Ọlọ́run kì í ṣe ìmọ̀ràn rárá ṣùgbọ́n ìpaláṣẹ ni. According to the book of Matthew chapter 22 verse 37, Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé ìyìn ti Matthew orí rẹ̀ 20 ẹsẹ̀ 32. Matthew 22 verse 37. Ìwé Matthew orí 20 ẹsẹ̀ rẹ̀ 32. Jesus said unto him, Jésù wí fún pé Thou shalt love the Lord thy God with all thy heart, kí and ìwọ with all thy soul, and with all thy mind. kí ìwọ kí o fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ. This is a command Èyí yìí jẹ́ àṣẹ that every one of us must take seriously. tí ìkọ̀ọ̀kan wa gbọ́dọ̀ mú pẹ̀lú gbogbo ipá wa. For a relationship to be cordial and beneficial, Kí ìbáṣepọ̀ kó lè dán mọ́rán kó sì lè yè koro. love is indispensable. Ìfẹ́ jẹ́ ohun tí a lè ṣaláìní. According to the book of Amos chapter 3 verse 3, Gẹ́gẹ́ bí ìwé Ámósì orí 3 ẹsẹ̀ rẹ̀ 3 ti wí. the Bible says two cannot work together except they agree. Bíbélì wípé ẹni méjì ò lè jọ rìn pọ̀ àyàfi tán bá gbára wọn gbọ́. So God is love. Nítorí ìdí èyí ìfẹ́ ni Ọlọ́run. He is loving as well, Ó sì ń nífẹ̀ẹ́. and he has expressed his love for us in the person of our Lord Jesus Christ. Ó sì ti fi ìfẹ́ rẹ̀ hàn sí wa nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. According to the book of 1 John chapter 4 verse 16, Gẹ́gẹ́ bí ìwé Pétérù kínní orí rẹ̀ 2 ẹsẹ̀ rẹ̀ 14. 1 John chapter 4 verse 16, Gẹ́gẹ́ bí ìwé Pétérù kínní orí 4 ẹsẹ̀ rẹ̀ 14. the Bible made us to understand that God is love. Bíbélì jẹ́ ká mọ̀ wípé ìfẹ́ ni Ọlọ́run. In John chapter 3 verse 16, Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ rẹ̀ the 14. Bible told us that
God loves the world so much, Bíbélì jẹ́ ká mọ̀ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. and He expressed that love by giving us His only begotten Son called Jesus Christ. Ó sì fìfẹ́ yìí hàn sí wa nípa yíyọ̀ǹda ọmọ rẹ̀ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa tí ń ṣe Jésù Kristi. Therefore, the onus lies on us to reciprocate love to God as grace has bestowed unto us as human beings. Nítorí ìdí èyí a ní ojúṣe yìí láti fi ìfẹ́ wa hàn sí Ọlọ́run gẹ́gẹ́ bí a ti fi oore ọ̀fẹ́ fún wa. We need to follow the command. Láti máa tẹ̀síwájú nínú àwọn ìpaláṣẹ yìí. We need to follow the command. A gbọ́dọ̀ tẹ̀lé àwọn àṣẹ Ọlọ́run yìí. As Christians, children of God, Gẹ́gẹ́ bí Kristẹni tàbí ọmọ Ọlọ́run. the Bible told us that God has given us the spirit of love. Bíbélì jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ti fún wa ní ẹ̀mí ìfẹ́. According to the book of 2 Timothy chapter 1 verse 7. Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Tímótì kínní orí kínní ẹsẹ̀ keje. The Bible says, for God has not given us the spirit of fear, Bíbélì wípé nítorí pé Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù. but He has given us the spirit of power, Ṣùgbọ́n ti fún wa lẹ́ẹ̀mí the agbára. spirit of love and of sound mind. Ẹ̀mí ìfẹ́ àti ẹ̀mí ọkàn tó yè koro. It is this spirit of love that God gives to His children that enable them to love God unconditionally. Ẹ̀mí ìfẹ́ yìí lọ́lọ́run ti yọ̀ǹda fún àwọn ọmọ rẹ̀ láti fẹ́ràn Ọlọ́run ju ohun gbogbo lọ. The spirit of love enables a man to love God as commanded. Ẹ̀mí ìfẹ́ yìí ló máa ń ran ènìyàn lọ́wọ́ láti fẹ́ràn Ọlọ́run gẹ́gẹ́ bí a ti pa á láṣẹ. Beloved, Ará, as pilgrims of heaven yet on this wicked world, gẹ́gẹ́ bí arìnrìnàjò sí ìjọba ọ̀run nínú ayé búburú yìí, we need to ignite our love for God. a nílò láti tún iná ìfẹ́ wa fún Ọlọ́run dá. That means we need to love God more and more. Èyí ni wípé a gbọ́dọ̀ máa fẹ́ Ọlọ́run sí i. We need to keep the fire of our love for God burning. A gbọ́dọ̀ jẹ́ kí iná ìfẹ́ wa fún Ọlọ́run kó máa jò sí i. Also, we should not forget that almost everything in this wicked world tends towards quenching our love for God. Bákan náà a ò gbọ́dọ̀ gbàgbé pé ohun gbogbo tí ń bẹ nínú ayé yìí ló ń ṣe pá láti paná ìfẹ́ wa fún Ọlọ́run. Even this current happening in the world today Pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé yìí. is also targeting Christians Bẹ́ẹ̀ náà ni ó ń lépa àwa Kristẹni and our love to God. àti ìfẹ́ wa fún Ọlọ́run. All this informs us to ignite our love for God. Gbogbo àwọn wọ̀nyí ló sọ fún wa láti tún iná ìfẹ́ wa fún Ọlọ́run dá. Praise the Lord. Hallelujah. Therefore, in all of this, Nítorí ìdí èyí nínú gbogbo èyí, let us move on prayerfully as we trust God to study how we can ignite our love for God. nítorí ìdí èyí ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú àdúrà bí a ò ti máa retí kí Ọlọ́run kọ́ wa bí a ò ṣe lè ru ìfẹ́ wa sókè nínú òun Ọlọ́run. Let's trust God on how, as we study how to ignite our love for God. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run bí a ò ti máa kẹ́kọ̀ọ́ bí a ṣe lè túná ìfẹ́ wa fún Ọlọ́run dá. Number one way of igniting our love for God Àkọ́kọ́ nínú ọ̀nà bí a ṣe lè dáná ìfẹ́ wa fún Ọlọ́run. is by giving God our full attention. Òun ni fífi ààyè gba Ọlọ́run pátápátá. Giving God full attention. Jẹ́ kí fífún Ọlọ́run ní gbogbo ààyè wa. That is the first way of igniting our love for God. Èyí ni ọ̀nà àkọ́kọ́ tí a lè fi dáná ìfẹ́ wa fún Ọlọ́run. Psalm 119 verse 37. Ìwé Sáàmù 119 ẹsẹ̀ 37. Psalm 119 verse 37. Ìwé Sáàmù 119 ẹsẹ̀ 37. I read. A sì kà Turn láti- away my eyes from beholding vanity, Yí ọkàn mi kúrò láti máa wo ohun asán. and quicken thou me in thy way. Kó o sì ṣí mi níyè sí ọ̀nà rẹ. This is the word of David. Èyí ni ọ̀rọ̀ Dáfídì. Beloved, listen to me this morning. Ará, ẹ tẹ́tí gbọ́ mi láàárọ̀ yìí. Attention attracts affection. Ìfiyèsí nǹkan ó máa ń jẹ́ kí ìfẹ́ ènìyàn kó pọ̀ sí lórí nǹkan náà. Attention enhances and promotes love as a treasure.
ìfiyèsí nǹkan ó máa jẹ́ kí ìfẹ́ ènìyàn kó pọ̀ sí fún nǹkan gẹ́gẹ́ bí ìṣúra. According to Matthew chapter 6 verse 21, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Matthew orí 6. Jesus told us that where the treasure of a man is, Jésù wípé níbi tí ìṣúra ènìyàn bá wà, there his heart will also be. níbẹ̀ ni ọkàn rẹ̀ yóò wà pẹ̀lú. Beloved in the Lord, Ará nínú Olúwa, when attention is not given to love, tí a bá fi ààyè fún nǹkan, love dies gradually and naturally. tá a bá fi ààyè sílẹ̀ fún ìfẹ́ máa kú, ó máa kú lọ díẹ̀díẹ̀ yóò sì kú tán. If love lacks attention, it naturally dies. Bí ìfẹ́ kò bá ní ààyè wa, tá a bá fààyè fún ìfẹ́ yóò kú ikú lásán. To give God attention, Láti fún Ọlọ́run ní ààyè, we must always be ready to hear from him. a gbọ́dọ̀ máa ṣetán láti máa gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀. We must be ready to hear from him at all times. A gbọ́dọ̀ máa gbọ́ látọ̀dọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. We must use our time for him. A gbọ́dọ̀ lo àkókò wa fún. We must use our treasure for him. A gbọ́dọ̀ lo ìṣúra wa fún. And we must use our talent for him. A sì gbọ́dọ̀ lo àwọn ẹ̀bùn àmúnìwá fún Ọlọ́run. We must be attentive to God. A gbọ́dọ̀ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ fún And we Ọlọ́run. must pay serious attention to the person of God and to the things of God. A sì gbọ́dọ̀ fi iyè tó tó fún ọ̀rọ̀ Ọlọ́run àti fún ẹni tí Ọlọ́run jẹ́. The case of Jesus Christ and that of his disciples is a case study. Àpẹẹrẹ Jésù Kristi àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ jẹ́ àpẹẹrẹ gidi tá a lò. According to the book of Mark chapter 3 verse 14 that we normally read, Gẹ́gẹ́ bí ìwé Máàkù yẹn tá a máa ń kà dáadáa. the Bible told us, Bíbélì sọ fún wa pé and he ordained 12 ó sì yan àwọn mẹ́ta that they should be with him. pé kán lè wà pẹ̀lú rẹ̀. And he ordained 12 Ó sì yan àwọn mẹ́ta that they should be with him. pé kán wà pẹ̀lú rẹ̀. That what does it mean to be with him? Kí ló túmọ̀ sí pé láti máa wà pẹ̀lú That they rẹ̀? should be closer to him, Èyí ni pé kán lè súnmọ́ tipẹ́tipẹ́. so that his love for them and their love for him can be enhanced and promoted. Èyí ni wípé kí ìfẹ́ òun fún wọn àti ìfẹ́ wọn fún kó lè ro lágbára kó sì lè pọ̀ sí i. But somebody was exceptional. Ṣùgbọ́n ẹnìkan ta sọ́tọ̀. That is Judas. Èyí ni Júdásì. He diverted his attention to something else. Ó fi iyè fún nǹkan míì. He diverted his attention to something else. Ó fi ààyè fún nǹkan míì. He had a divided attention. Ó ní ààyè rẹ̀ ti wà fún nǹkan míì. The Bible told me us to understand that he lost at the end of it all. Bíbélì jẹ́ ká mọ̀ wípé ní ìkẹyìn ó pàdánù. Beloved, Ará, as you give God full attention, bí o bá ṣe fún Ọlọ́run ní ààyè tó tó, you are lubricating his love in you. ó ń jẹ́ kí ìfẹ́ rẹ̀ fún ọ kó máa pọ̀ sí kó sì máa gbèrú sí i. You are enhancing his love for you. Ó ń ró ìfẹ́ rẹ̀ lágbára fún ọ. I therefore pray for you. Listen Nítorí to ìdí me. èyí mo gbàdúrà fún ọ. Heaven will give you grace to give God all your attention in the name of Jesus Christ. Amen. Number 2, Èkejì, on how to ignite our love for God, bí a ṣe lè dá iná ìfẹ́ wa fún Ọlọ́run. we must be praying fervently and always. A gbọ́dọ̀ máa gbàdúrà kíkankíkan àti ní gbogbo ìgbà. Prayer is a means of communing with God. Àdúrà jẹ́ ọ̀nà tá a máa ń gbà ń bá Ọlọ́run sọ̀rọ̀. Hear me well at this junction. Prayer is a means of communing with God. Gbọ́ mi dáadáa lákòókò yìí o, àdúrà jẹ́ ọ̀nà tá a máa ń gbà ń bá Ọlọ́run sọ̀rọ̀. Prayer should not be what you always do because you are in need or because you are requesting something from God. Àdúrà ò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó o wá ń ṣe nítorí pé o nílò nǹkan lọ́wọ́ Ọlọ́run tàbí pé o fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀. Prayer should not be what you do or you should do because you are having problem. Àdúrà ò gbọ́dọ̀ jẹ́ ohun tí o fẹ́ ṣe àbí tó ń ṣe nítorí pé o níṣòro. It should not be when you have problem alone that you pray to God. Kò gbọ́dọ̀ jẹ́ ìgbà tó jẹ́ pé o níṣòro nìkan ló máa gbàdúrà fún Ọlọ́run. It should not be when you are in need of something that you should pray to God. Kò gbọ́dọ̀ jẹ́ ìgbà tó jẹ́ pé o nílò nǹkan ló máa gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run. Prayer in this regards cannot help your love for God. Àdúrà ní irú ìpele yìí kò lórí ìfẹ́ rẹ fún Ọlọ́run. Prayer according to Jesus Christ Àdúrà gẹ́gẹ́ bí Jésù ti kọ́ wa. is a necessity. Ó
jẹ́ pàtàkì, ó ṣe ohun pàtàkì. Prayer according to Jesus is a necessity. Àdúrà gẹ́gẹ́ bí Jésù ó jẹ́ ohun tó ṣe pàtàkì. In Luke chapter 18 verse 1. Nínú ìwé Lúùkù orí rẹ̀ kejìdínlógún. I want us to quickly study ẹsẹ̀ that. kínní. Luke chapter 18 verse 1. Ìwé Lúùkù orí rẹ̀ kejìdínlógún. The Bible says, Bíbélì wípé Jesus told us that men ought to pray always and faint not. Bíbélì sọ jẹ́ ká mọ̀ wípé Jésù wípé a nílò láti máa gbàdúrà ní gbogbo ìgbà. The word ought to pray Ó yẹ kí a máa tó wà ńbẹ̀. tells us that prayer is a necessity. Ó jẹ́ ká mọ̀ wípé àdúrà ṣe pàtàkì. It's not a conditional word Kò statement. ṣe ọ̀rọ̀ tí a kò sọ. That ought to pray means that prayer is necessary for you. Pé ó yẹ kí a máa gbàdúrà ó túmọ̀ sí pé àdúrà ṣe pàtàkì nínú ayé ènìyàn. You should not be praying only when you have problem. O ò gbọ́dọ̀ máa gbàdúrà nígbà tó bá jẹ́ pé oníṣòro nìkan. Prayer should be made or should be seen as a way of showing our dependence in God. A gbọ́dọ̀ máa rí àdúrà gẹ́gẹ́ bí ọ̀nà tí a fi ń sinmi lé Ọlọ́run. Prayer must be seen as a way of showing our dependency on God. Àdúrà a gbọ́dọ̀ máa rí àdúrà gẹ́gẹ́ bí ọ̀nà tó jẹ́ pé a fi ń sinmi lé Ọlọ́run. If you understand that your life and existence depend solely on God, Tó o bá lóye yìí pé ìwàláyé rẹ àti gbígbé ayé rẹ ó sinmi lé Ọlọ́run. communing and communicating with God will become a necessity in your life. Àdúrà gbígbà àti bíbá Ọlọ́run dàpọ̀ á jẹ́ ohun tó jẹ́ kó ṣe pàtàkì nínú ayé rẹ. It will not be only when you want to make requests or when you are in need. Kò gbọ́dọ̀ jẹ́ ìgbà tó jẹ́ pé o fẹ́ béèrè nǹkan àbí o ṣaláìní nǹkan. So, beloved of God, Ará, prayer is a necessity. àdúrà jẹ́ pàtàkì. As you commune with God, Bí a ṣe ń bá Ọlọ́run dàpọ̀, it shows that you are in talking terms with God. ó túmọ̀ sí pé o ní ààyè láti máa bá Ọlọ́run And as sọ̀rọ̀. you communicate with Him regularly, Tó o bá sì ṣe bá ń sọ̀rọ̀ nígbà your nígbà, love for Him will be enhanced. ìfẹ́ rẹ fún yóò máa gbèrú sí i. His love in your heart will keep burning. Ìfẹ́ rẹ ní ọkàn rẹ yóò máa jò sí i. You will not be at rest until you talk to Him. O ò ní lè ní ìsinmi àyàfìgbà tó o bá bá sọ̀rọ̀. Just like a husband and wife that love each other. Ó dàbí ọkọ àti ìyàwó tó ń fẹ́ràn ara wọn. If they have not spoken, they cannot do without speaking with each other for, let me say, 2-3 hours. Wọn ò lè ṣe kán má bára wọn sọ̀rọ̀ láàrin wákàtí 2 sí 3. Particularly when they are at distance. Pàápàá jùlọ nígbà tó bá wà níbi tó jìnnà rere. But if it's somebody that you don't love, Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tí o ò fẹ́ràn. you can stay alone without communicating with that person for even years. O lè wà ní ààyè tìrẹ láì bẹ́ni náà sọ̀rọ̀ fún ìwọ̀n ọdún. So I'm charging you this morning Nítorí ìdí èyí mò ń ru wá sókè. that ignite your love for God by praying fervently and regularly to Him. Ní mo sọ fún ọ báyìí pé kí a ru ìfẹ́ wa sókè fún Ọlọ́run nípa gbígbà àdúrà sí ní kíkan àti ní gbogbo ìgbà. All we need to do this, heaven will release upon our lives in Jesus' name. Amen. Number 3, Ìkẹta, we must be addicted to the word of God. a gbọ́dọ̀ farajì fún ọ̀rọ̀ Ọlọ́run. To study is different from reading. Láti ka nǹkan ó yàtọ̀ sí pé kéèyàn kẹ́kọ̀ọ́ nínú nǹkan. Study is a process of learning and understanding something. Kíkọ́ nǹkan ni ọ̀nà tá a máa ń gbà ń ka kó sì máa yé èèyàn. It's a process of learning and understanding something by reading, by meditating. Ó jẹ́ ọ̀nà tá a gbà máa ń lóye nǹkan tá a sì máa ń kọ́ nǹkan nípa kíkà nípa ṣíṣe àṣàrò lé lórí. And if possible, by writing in order to make that thing part of you. Pàápàá jùlọ bí àyè bá gbà wá láti máa kọ́ ọ́lẹ̀ láti jẹ́ kó nǹkan náà kó di bárakú kó dìgbé ayé wa. Beloved, Ará, according to Psalm 1 verse 2, gẹ́gẹ́ bí orin Dáfídì orí kìíní, we can even take it Psalm 1 verse 1 and 2. a lè kà á ní orí kìíní ẹsẹ̀ kìíní dé kejì. In that verse 1, Ní ẹsẹ̀ kìíní yẹn, the Bible said, blessed is a man
bíbélì wípé ìbùkún ni fún ọkùnrin There is a náà. man that is blessed there. Ọkùnrin kan wà tí ó jẹ́ alábùkún fún níbẹ̀. What makes him a blessed man? Kí ló jẹ́ kó jẹ́ alábùkún? We got to know that in verse 2. Àmọ́ eléyìí ní ẹsẹ̀ kejì. The Bible said his delight is in the law of the Lord, Bíbélì á mọ̀ pé ìfẹ́ rẹ̀ wà nínú òfin Olúwa. and in the law he meditates day and night. Àti pé nínú ìfẹ́ náà ní í ṣe àṣàrò lọ́sàn-án àti lóru. We saw a man that was addicted to the word of God. A rí ọkùnrin bíi tó jẹ́ pé ó ti di bárakú fún ọ̀rọ̀ Ọlọ́run. He was addicted to the word of God day and night. Ó ti farajì fún ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án àti ní òru. His love for God was superlative. Ìfẹ́ rẹ̀ fún Ọlọ́run kò ṣeé fẹnu sọ. I pray that heaven will cause you to be addicted to the word of God in the name of Jesus Christ. Amen. Remember, Apostle Paul told Timothy Rántí àpọ́stélì Paul sọ fún Timothy in 1 Timothy chapter 4 verse 15 to 16. nínú ìwé Timothy kìíní orí kẹrin ẹsẹ̀ karùndínlógún dé kejì dé kẹrìndínlógún. He admonished Timothy to meditate on the word of God, Ó gba Timothy níyànjú láti máa ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, to give himself to the word of God, láti fara rẹ̀ jì fún ọ̀rọ̀ Ọlọ́run and to continue in it. àti láti máa tẹ̀síwájú nínú rẹ̀. In other words, he asked him to study with all seriousness the word of God. Lọ́nà mí ẹ̀wẹ̀ ó rọ̀ ọ́ láti máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú gbogbo ọ̀nà. And by so doing, Nípa ṣíṣe he yìí, told him that he will be able to save himself and everyone that hears him. ó sọ fún pé nípa ṣíṣe yìí àwa lè gba ara rẹ̀ là àti gbogbo àwọn tó bá ń gbọ́ ọ. I want to urge every one of us, Mo fẹ́ ru gbogbo wa sókè pápátá. we must be addicted to the word of God. A gbọ́dọ̀ farajì fún ọ̀rọ̀ The Ọlọ́run. word of God must become our meal. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ di oúnjẹ wa. Imagine on daily basis, normally we are to eat 3 times a day. Ẹ jẹ́ ká wò ó fún àpẹẹrẹ, ó yẹ ká jẹ oúnjẹ fún ẹ̀mẹ́ta lójúmọ́. But many people, they find it difficult to even read the Bible once in a day. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣòro fún láti lè ka Bíbélì lẹ́ẹ̀kan Your own lójúmọ́. case must not be like that. Ọ̀ràn tirẹ̀ ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Because people like that cannot love God. Torí àwọn èèyàn bẹ́ẹ̀ wọn ò lè fẹ́ràn Ọlọ́run. I'm urging you once again, Mò ń ru ọ́ sókè lẹ́ẹ̀kan sí i. you must be addicted to the word of God every time of your life. O gbọ́dọ̀ takú ti ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. The word of God must be necessary to you than food, according to Job. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ ṣe pàtàkì sí ọ ju oúnjẹ lọ. According to Job. Gẹ́gẹ́ bí Jóòbù ti wí. Beloved, the word of God must be necessary to you than food. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ ṣe pàtàkì jù fún ọ ju oúnjẹ lọ. So I plead to you that would you be addicted to the word of God. Mo rọ̀ ọ́ ní kòríta yìí láti farajì fún ọ̀rọ̀ By so Ọlọ́run. doing, you are warming up. You are igniting your love for God. Nípa ṣíṣe yìí, ò ń ru ìfẹ́ rẹ sókè fún Ọlọ́run. Don't forget the book of Colossians chapter 3 verse 16. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ìwé Kólósè orí kẹta ẹsẹ̀ rẹ̀ The kẹrìndínlógún. Bible said, let the word of God dwell in you richly. Bíbélì wípé jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó kún yín lọ́pọ̀lọpọ̀. So it is important for you to be addicted to the word of God. Èyí ṣe pàtàkì fún ọ nídìí èyí láti máa rúfẹ́ rẹ sókè fún Ọlọ́run. So that your love for God can be ignited. Kí ìfẹ́ rẹ fún Ọlọ́run kó bá lè máa gbèrú Do not sí i. forget that we are in the evil time. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé pá wà ní ìkẹyìn ọjọ́. We are in the perilous time now. A wà ní ìgbà ewu As I kẹyìn. told us that time, almost everything tends towards keeping us far from God. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa lẹ́kan pé gbogbo nǹkan ló fẹ́ máa dojúkọ ìgbàgbọ́ wa láti jìnnà sí Ọlọ́run. We need to be addicted to the word of God A nílò láti fara so sí that ọ̀rọ̀ our Ọlọ́run. love for God can be ignited. Kí ìfẹ́ wa fún Ọlọ́run kó bá lè máa jò sí i. Number 4. Ìkẹrin, That is the fourth way of igniting our love for God. èyí ni pé ọ̀nà kẹrin tí a lè jẹ́ kí ìfẹ́ wa kó máa jó fún Ọlọ́run. We must abstain from any form of iniquity. A gbọ́dọ̀ ta kété sí gbogbo ẹ̀ṣẹ̀. Sin is love killer. Ẹ̀ṣẹ̀ jẹ́ okùnfà tí máa ń paná ìfẹ́. Imagine if you love somebody, for example, Fún àpẹẹrẹ tó bá fẹ́ràn èèyàn kan báyìí. the moment the person begin to see things that he does not love in your life, Fún àpẹẹrẹ ẹni tó bá bẹ̀ sí rí ohun tó òun ò fẹ́ nínú ayé rẹ̀. he begin to run away from you. Á bẹ̀ sí ta kété sí ọ. That sin in your life has killed the love he has for you. Ẹ̀ṣẹ̀ ni tó wà nínú ayé rẹ̀ yẹn ti paná ìfẹ́ tó ní fún ọ. To keep the fire of God's love in you burning,
láti jẹ́ kí iná ìfẹ́ ọlọ́run nínú rẹ kó máa jò sí. We must stay away from sin of any form. O gbọ́dọ̀ ta kété sí irúkírú ẹ̀ṣẹ̀ tó bá wù kó wà. According to the book of Hebrews chapter 12 verse 1. Gẹ́gẹ́ bí ìwé Hébérù orí 12 ẹsẹ̀ rẹ̀ kínní. The Bible told us that we should lay aside every weight and the sin which do so easily beset us. Bíbélì jẹ́ kí a pa ohun gbogbo ìdíwọ́ tì sí apá kan àti àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tó rọrùn láti dìmọ́ wa. We should lay them aside. Ó ní ká pa wọ́n tì sí apá kan. Every weight of sin or every little sin that can beset us, we should set them aside. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè rọrùn láti dìmọ́ ká pa wọ́n tì sí ẹ̀gbẹ́ kan. Otherwise, Àìjẹ́ bẹ́ẹ̀, our love for God ìfẹ́ wa fún Ọlọ́run cannot be ignited. kò ní lè máa jò sí. Also, 1 Thessalonians chapter 5 verse 22. Bákan náà ìwé Tẹsalóníà kínní orí 5. 1 Thessalonians chapter 5 verse 22. Ìwé Tẹsalóníà kínní orí 5 ẹsẹ̀ 20. The Bible told us Bíbélì sọ fún wa we should abstain pé ká from ta all kété appearance of evil. sí gbogbo ohun tó farajọ ibi. If you want your love for God to keep burning, Tó bá fẹ́ kí ìfẹ́ rẹ fún Ọlọ́run kó máa jò let sí. every appearance of evil be hated by you. Jẹ́ kí gbogbo àfarajọ ibi pápátá kó di ọ̀tá sí ọ. Abstain of all forms of evil. Ta kété sí gbogbo ohunkóhun tó bá jọmọ́ ibi. Don't forget the book of Exodus chapter 23 verse 2. Má ṣe gbàgbé ìwé Ẹ́sódù orí rẹ̀ 20. The Bible told us that we should not join multitude to commit sin. Bíbélì wípé ká má ṣe darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti dẹ́ṣẹ̀. For you to boost your love for God, Fún wọn láti ru ìfẹ́ rẹ sókè fún Ọlọ́run. abstain from any form of sin. Ta kété sí irúkírú ẹ̀ṣẹ̀ tó bá ń kó wà. Number 5. 5. Believe and trust God alone. Gba Ọlọ́run gbọ́ kó sì gbẹ́kẹ̀lé òun nìkan. Unbelief is evil in the sight of God. Ní ojú Ọlọ́run àìgbàgbọ́ jẹ́ ibi. When a man has any reason to doubt and not believe God, Nígbàkigbà tí èèyàn kan bá ní ìdí kan láti má gba Ọlọ́run gbọ́ àbí láti ṣiyèméjì sí Ọlọ́run. his love for God will disappear immediately. Lójijì ni ìfẹ́ rẹ̀ fún Ọlọ́run yóò pòórá. If you have any reason not to believe God for any time Tó o bá ní ìdí kan bó ti nǹkan mọ láti má gba Ọlọ́run gbọ́ or any day, àbí ní ọjọ́ kọjọ́ àbí nígbàkigbà, the love will disappear. ìfẹ́ rẹ̀ fún Ọlọ́run yóò pòórá. That is why we must be very careful. Ìdí ìlà gbọ́dọ̀ fi kíyèsí ara. The Bible admonishes us in Hebrews chapter 3 Bíbélì bá wa sọ̀rọ̀ nínú ìwé Hébérù orí 3 verse 12. ẹsẹ̀ rẹ̀ 12. He said, take heed, brethren, Ó ní ẹ kíyèsí ara rárá. lest there be in any of you an evil heart of unbelief, Kó má ṣe jẹ́ kankan nínú yín tó ní ọkàn àìgbàgbọ́. in departing from the living God. Ní títí ta kése sí Ọlọ́run alààyè. I will take it again. Hebrews 3 verse 12. Màá tún kà lẹ́ẹ̀kan sí ìwé Hébérù orí 3 ẹsẹ̀ The Bible said, kọkànlá. take heed, brethren, Ó ní ẹ kíyèsí ara rárá. lest there be in any of you an evil heart of unbelief, Kí ọkàn búburú ni tí ń ṣe àìgbàgbọ́ kí ó má ṣe wà nínú yín. in departing from the living God. Ní kúkúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. You have no reason not to believe God. O ní ìdí kan bó ti nǹkan mọ láti má gba Ọlọ́run gbọ́. You must trust Him at all times. O gbọ́dọ̀ gbà á gbọ́ ní gbogbo ìgbà. Just as Job. Job said, though, even if He slay me, Jóòbù wípé bó tiẹ̀ ń pa mí kú lọ. even if He's killing me, Bó tiẹ̀ ń pa mí kú lọ. yet I will trust Him. Síbẹ̀ màá fẹ́. This is a man that was ready to ignite, or that always ignites his love for God. Èyí ni ọkùnrin tó jẹ́ pé ní kó ṣe tán àti pé ní gbogbo ìgbà ló máa ń His rú love ìfẹ́ for rẹ̀ God fún was Ọlọ́run. burning powerfully. Ìfẹ́ rẹ̀ fún Ọlọ́run jó gidi gan. As he believes God and trusts God the more, Bó ṣe gba Ọlọ́run gbọ́ bó sì ṣe ń gbà á gbọ́ sí lọ. his love for God was boosted. Ìfẹ́ rẹ̀ fún Ọlọ́run sì ń jó gidigidi. I pray that you will receive grace to trust God under every condition in the name of Jesus Christ. Amen. Finally, beloved, Lákòótán ara, the list is endless anyway. lóòótọ́ kò lópin. The sixth way of keeping our love burning Ọ̀nà for God. kẹfà tá lè fi jẹ́ kí ìfẹ́ wa kó máa jò fún Ọlọ́run. tá
Thanks and praise God. Thank and praise God always. máa dúpẹ́ kó o sì máa yin ọlọ́run ní gbogbo ìgbà. Thank and praise God always. máa dúpẹ́ kó o sì máa yin ọlọ́run ní gbogbo ìgbà. Is another way of igniting our love for ó jẹ́ God. ọ̀nà kan míì tí a lè gbà láti máa fi ìfẹ́ wa kó máa jó fún ọlọ́run. 1 Thessalonians chapter 5 verse 18. ìwé tẹsalóníkà kínní orí karùn-ún ẹsẹ̀ rẹ̀ kejìdínlógún. The Bible told us, bíbélì wí fún wa. in everything give thanks. pé nínú ohun gbogbo ẹ máa dúpẹ́. For this is the will of God in Nítorí- Christ Jesus concerning you. èyí ni ìfẹ́ ọlọ́run fún wa nínú jésù kristi. In everything give thanks. nínú ohun gbogbo ẹ máa dúpẹ́. This is the will of God èyí ni ìfẹ́ ọlọ́run in Christ Jesus concerning you. jésù kristi fún wa. Thanks is what you do for having seen what God has done for you. ọpẹ́ ni ohun tí o ń ṣe àbí ohun tó máa ṣe nígbà tó bá ti ní ohun tó lọ́run ṣe fún ọ. When you have seen what God has done to you, what you do is you thank Him. nígbà tó o bá ti rí ohun tó lọ́run ṣe fún ọ ohun tí o ṣe ni ohun tí o dúpẹ́. In other way around, they said praise is what you do for God even while He has not done anything for you. lọ́nà mí ẹ̀wẹ̀ a sọ pé ìyìn ni ohun tó ń ṣe fún ọlọ́run nígbà tí kò tẹ̀ tí ì ṣe nǹkan kan fún ọ. When in your own perspective you see that you have not seen anything God has done for you, but you are just praising Him. ní ojú tiẹ̀ rẹ pé mi ò tí ní ohun tó lọ́run ṣe mi ṣùgbọ́n kò bẹ̀ sí yìn ín lógo èyí ni Praise ìyìn. is what you do for God to do something for you. ìyìn lohun tí o máa ṣe fún ọlọ́run àbí ohun tó ń ṣe fún ọlọ́run kó lè ṣe nǹkan fún So ọ. thanking God and praising God always, they are necessity in order for our love for God to keep burning. nítorí ìdí èyí dídúpẹ́ lọ́wọ́ ọlọ́run àti fífi yìn fún ọlọ́run òun lohun tá a máa ṣe láti jẹ́ kí iná ìfẹ́ wa kó máa jó fún ọlọ́run. You must praise God all the time. o gbọ́dọ̀ yin ọlọ́run ní gbogbo ìgbà. You must thank Him all the time. o gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní gbogbo The ìgbà. Bible says it's the will of God for us. bíbélì wípé èyí ni ìfẹ́ ọlọ́run fún wa. Either you have seen what He has done or you have not seen what He has done. yálà o ti rí ohun tó ṣe àbí o tí ì rí. There's no how a man can even wake up and not see what God has done. kò sí bẹ́ẹ̀ yàn kan ṣe lè dìde kó o ní rí ohun tọ́lọ́run ti ṣe. Even if you are blind, God has done something for you. bó tẹ̀ jẹ́ kó o fọ́jú ọlọ́run ti ṣe nǹkan fún ọ. Even if you are lame, God has done something for you. bó tẹ̀ jẹ́ kó o yarọ ọlọ́run ti ṣe nǹkan fún ọ. Because that condition is better than that of others. nítorí pé ipò tó wà yẹn dájú táwọn kan lọ. I pray that you will always see the goodness of God in the name of Jesus Christ. amen. Psalm 34 verse 1. orin dáfídì 34 ẹsẹ̀ Psalm kìíní. 34 verse 1. orin dáfídì 34 ẹsẹ̀ kìíní. I want us to read that as well. mo fẹ́ ká kà yẹn bákan náà. Because it is important for us to praise God. nítorí pé ó ṣe pàtàkì fún wa láti yin ọlọ́run. David said, I will bless the Lord at all times. dáfídì wípé èmi yóò máa fi ìbùkún fún olúwa ní gbogbo ìgbà. His praise shall continually be in my mouth. ìyìn rẹ̀ yóò sì máa wà lẹ́nu mi It títí is láé. important that we praise God at all times. ó ṣe pàtàkì pé ká máa yin ọlọ́run ní gbogbo ìgbà. Either when you need something or when you don't need anything. bóyá yálà ìgbà tó o fẹ́ nǹkan àbí ìgbà tó o fẹ́ nǹkan. As you praise Him and as you thank Him, bó o ṣe ń yìn bó o ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. you are igniting His love in your heart. ó ru ìfẹ́ rẹ̀ sókè fún ọ. Beloved, this is the word of God for us today. ara èyí ni ọ̀rọ̀ ọlọ́run fún wa lónìí. As I told you that time, we are in a dangerous time. bí o sọ fún alẹ́ kan a wà ní àkókò ewu. We cannot afford to let our love for God go down. a ò lè ṣe kí ìfẹ́ wa fún ọlọ́run kó lọ́lẹ̀. We must ignite the love. a gbọ́dọ̀ túnà rẹ̀ dá. Because love is not an advice but a command. nítorí pé ìfẹ́ kì í ṣe ìgbaniníyànjú ṣùgbọ́n àṣẹ. I pray that God will help us in the name of Jesus Christ. mo gbàdúrà pé kí ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórúkọ The Lord will inspire us to ignite our love for Him in the name of Jesus Christ. amen. The Lord will inspire us to keep igniting the love of God in our hearts always in the name of Jesus Christ. amen. I want us to sing this song. mo fẹ́ kí a kọrin yìí. The song is in Yoruba. orin náà ní èdè yorùbá. Kí n fẹ́ ọ sí Kristi. Kí n fẹ́ ọ sí. It's important that we pray along with this song. ó ṣe pàtàkì kí a bá wọn máa kọrin yìí lọ. Yes, brothers and sisters, can you help us out? Let's go. Kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí
gbọ́ àdúrà tí mo gbà lóòrèkùn mi. Èyí ṣàlẹ́bẹ̀ mi kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí. Gbàdúrà tí mo gbà lóòrèkùn mi. Èyí ṣá o, èyí ṣá lẹ́bẹ̀ mi kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí, kí n fẹ́ ọ sí. Lẹ́ẹ̀kan ohun ayé, lẹ́ẹ̀kan ohun ayé ní mo tọrọ, nísinsìnyí wọ́n ní kàn ní mo wá. Èyí ládùúrà mi, èyí ládùúrà mi, kí n fẹ́ ọ sí Kristi, kí n fẹ́ ọ sí Olúwa, kí n fẹ́ ọ sí. Shall we pray? Wherever you are, I want you to bow down your heads as you pray. Mo fẹ́ ká tẹríba láti gbàdúrà bí And tábà say, wà. Heavenly Father, Sọ pé ràn mí lọ́wọ́ Olúwa, I can't do without you. mi ò lè ṣe láìsí wọ. Help me. Ràn mí lọ́wọ́. Help me to love you more Ràn mí lọ́wọ́ láti fẹ́ ọ sí all the days of my life. ní gbogbo ọjọ́ ayé mi. Prayer in the name of Jesus Christ. Àdúrà lórúkọ Jésù. Pray fervently, beloved, in the name of Jesus. Help me, Lord God, to Lord, love you, Lord. I can't In do the without you. name of Jesus, Lord, I cannot do without you. Jesus said, if any man love his father and mother, Lord, I cannot wife, do without you. husband, children Help more than Lord me, Jesus, to love you, is not Lord. worthy to be called mine. Jesus. Oh Lord, Oh Lord Jesus, I want to be worthy to be yours. and Help me to love you. Jesus, Lord, please Let your love in me be paramount. In the name of Let it Jesus, Lord. in the name of Jesus. Help me, O Lord, to love you. Let your Lord continue to I want to pray that burn in prayer, my Lord. heart. Lord, In help the me to name love of you Jesus, more Lord. and more. Let your love continue to burn Let your in my love heart, Lord take Jesus, Lord. Olúwa, the jẹ́ kí supreme iná priority in ìfẹ́ my rẹ heart. máa jó, Lord. In the name of Jesus. Jésù, Olúwa, Pray, jẹ́ pray, kí n fẹ́ ọ sí lórúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́ láti fẹ́ ọ sí lórúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí iná ìfẹ́ Come and take the supreme place of love in my heart. Ọlọ́run jọ̀ọ́, In the name of Jesus. Jésù, jẹ́ kí ìfẹ́ rẹ Now gbà and ọkàn mi forevermore, ká. keep your love burning in me, O Lord. Àti títí láéláé, jẹ́ kí iná ìfẹ́ rẹ kó gba ọkàn mi kan. Jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣíjìbò mẹ́. Jẹ́ kí n máa fẹ́ ọ sí. Jẹ́ kí iná ìfẹ́ rẹ kó máa jó títí láéláé. For in Jesus' mighty name we are prayed. Amen. Shall we take that song to Ẹ the jẹ́ ká glory of tún God? kọ orin náà lẹ́ẹ̀kan sí fún ògo Ọlọ́run. Kì í fẹ́ ọ sí. Kí n fẹ́ ọ sí Kristi. Oh, kí n fẹ́ ọ sí. Gbọ́ àdúrà tí mo gbà
fẹ́ ọ sí. Olúwa kí fẹ́ ọ sí. And so, our beloved Father, we return all glory back to you. You are worthy of all. We thank you very much today, and at a time like this, for reaching us with your powerful word. We thank you very much, Lord of heaven, and we therefore pray that you will help us, O Lord, according to your word, to ignite your love in us in the name of Jesus Christ. Amen. Even at a difficult time like this, or when things are going on well, we pray, O God of heaven, that we will keep loving you in the name of Jesus Christ. Amen. Your grace will be sufficient for us to love you more and more in the name of Jesus. Amen. The word that you have sent to us this day, we have heard the word. We pray, God of heaven, that the word will remain green in our lives in the name of Jesus Christ. Amen. And the word will impact our life effectively in the name of Jesus. Amen. Your love will take the supreme priority in our life in the name of Jesus. Amen. In Jesus' mighty name we have prayed. Amen. Thank you and God bless you.